aye ogugun ni so o ni so bo yin omo olokun se ni ade ajaye gbede gbede bi eni laye ah aje kongo moju ti de o bo se nde mo wa gba oro aje mi se bi chief ni owo to yi ah mo de ni owo lo o ni owo ju be mi se wo papa dem mo tun adele to le mo tun an pe o wa sojo fun mo mi leti o pe mi mo pa fun mi mo ni mo nbo mi wa se to re lo se ja wole sa lo wa gbalagba kan sa to wa ba yin da si what o ti kun kire koja ewe o di dodo ko jabo o le wo o le o ko da o le o gbogbo lo mo re mi le chief now eh to ba jo re yin ko ko sa nse kokan ninu malebi ni mo mi mi o fe won le le fe chief ara emi mo ti rege ati rapo si sori yo mo bere ti aso ro re yi omo ologun la ni se iwo mo bi to ti ri gbogbo nkan mi ri mi to ko wa fun se e ma ran mi se to ma jise fun ni to e so ti pa ti pe fi ba mi lajo se pe tun paro si ah alo ninu awe oluri buruku ni we ma se bo ara lese o Oh, we are mommy, Binu. I think we fall in fatty shape. Cannot look plan before.